Yoruba nation, tiwantiwa, Okupana celebration. La fi fada Yoruba lórílẹ̀-èdè láti gbọ́ra wáyé. Lágbára Olúwa, ó ti jẹ́ tiwa. Yorùbá ní tó bá tásìkò àti sùfùrọ̀ ńlá ti la. Àsìkò yẹn gan lèyí. Yorùbá fẹ́ dá dúró. Gbogbo ọmọ káàárọ̀ oòjíire. Iṣẹ́ ti ṣíṣe. Ẹja gbàrà wà kalẹ̀ lọ́wọ́ àwọn aláfọ̀ọ́rá. Àwọn afúnilóko ìdí ọ̀pẹ̀rọ. Àtọ̀nìjẹ kálẹ̀ gborílẹ̀-èdè tá a ti máa gbádùn rẹpẹtẹ. Yoruba nation, tiwantiwa, Okupana celebration. La fi fada Yorùbá lórílẹ̀-èdè láti gbọ́ra wáyé. Lágbára Olúwa, ó ti jẹ́ tiwa. Tí a bá gbòmìnira àti bọ́ sáyé, ẹ̀kọ́ ọ̀fẹ́, ìwòsàn ọ̀fẹ́, títì tó jágara, ètò ààbò tó péye, láìsí ìgbénipa, ìgbé ayé rọrùn. Ó ti dé bọ́mọ Yorùbá, èdè wa àtàṣà wa là ó máa lò. Ìdájọ́ òdodo fún tolórí tẹlẹ́mú. Nítorí èyí la fi ràn ọmọ Yorùbá àtàtà láti occupy gbogbo ilẹ̀ bàbá wa. Àgbáyé lè mọ̀ pé Yorùbá nation là ń fẹ́. Lágbára Olúwa ọba ó ti ṣeé ṣe. Yoruba nation, tiwantiwa, Okupana celebration. La fi fada Yorùbá lórílẹ̀-èdè láti gbọ́ra wáyé. Lágbára Olúwa, ó ti jẹ́ tiwa. Gbogbo ọmọ Yorùbá nílé lóko lódò lẹ́yìn odi, ẹ jẹ́ ká tẹ̀lé olóòótọ́ àti olódodo adarí Deborah of our time, ìmọ́lẹ̀ adúláwọ̀, ìyáàfin Onítìrí Ayabíọ́lá, ẹni tọ́lọ́run gbà fún lọ́wọ́lọ́wọ́ láti gbalẹ̀ Yorùbá tíá. Ọlọ́run adé ìgbìyànjú wa ládé o. Gbogbo àwọn àríjẹ nídìí mọ̀dàrú tí kò jẹ́ ká gbòmìnira lẹ̀ Yorùbá ní ọdún tó kọjá, ìyẹn yẹ 2022 tó fi sún wa kẹrẹ̀wọ̀ yẹ 2023. Alálẹ̀ ilẹ̀ Yorùbá àti àwọn tó ti kú lórí ìrìn àjò yìí yóò bí yín tọmọtọmọ tẹ̀sí nílé mórí bọ́ nígbà tí làásìgbò bá bẹ̀yìn wò. Ẹ wá gbọ́ o, ẹ̀yin ọmọ ìta jàǹdùkú tólóṣèlú kan lè fẹ́ rán níṣẹ́ láti dá ìpéjọpọ̀ tá a pè ní Occupy ìrú. Ẹni tó bá dá sọrú ẹ̀ sọ̀rọ̀ gbére àgbè, ìjọba SCC ni yóò palẹ̀ rẹ̀ mọ́, ẹ̀wọ̀n ló máa kú sí. Yoruba nation, tiwantiwa, Okupana celebration. La fi fada Yorùbá lórílẹ̀-èdè láti gbọ́ra wáyé. Lágbára Olúwa, ó ti jẹ́ tiwa. Gbogbo ọmọ Yorùbá àtàtà o tó ń fẹ́ lọ síwájú ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ ká jáde síta láti occupy ojú gbogbogbò nípínlẹ̀ Ògùn, ìpínlẹ̀ Oǹdó, Ọ̀ṣun, Èkìtì, Ọ̀yọ́, ìpínlẹ̀ Èkó, Kwara, Kogi. Ẹ má jáde fìlà kò kàn mí o. Ẹ̀yin adarí ẹ̀sìn gbogbo, ẹ̀yin Àgbẹ̀kọ̀yà, ẹ̀yin OBC, ẹ̀yin ọlọ́dẹ, ẹ̀yin Ọ̀rànmíyàn, oníṣẹ́ ọwọ́, oníṣòwò, gbogbo ẹ̀yin òṣìṣẹ́ ìjọba, òǹtajà, ọmọléèwé gbogbo, ẹ̀yin ọ̀dọ́ ọlọ́kùnrin lóbìnrin, ẹ̀yin ìyálọ́jà, ẹ̀yin bàbá alájẹ, gbogbo orí adé àti èjìgbàlẹ̀kẹ̀. Ohun tó wà nílẹ̀ yìí ó kan gbogbo wa o. Ẹ jẹ́ Occupy gbogbo ilẹ̀ Yorùbá pátá kí gbogbo àgbáyé lè mọ̀ pé a ti ṣe tán láti gbalẹ̀ Yorùbá. Ẹ jẹ́ ká sì máa tẹ̀ mọ́ gbogbo ọmọ Yorùbá létí wípé kò béwu dé o, kò sì sí bẹ̀rù. Ó ti yé Nàìjíríà wípé Yorùbá ti dá dúró nítorí pé a ti sign 5 million petition, a ti ṣe recognition, a ti ṣe declaration, a ti ṣe reclamation. Occupy ló kàn báyìí o. Lẹ́yìn Occupy, jubilation and celebration ni. Yoruba nation, tiwantiwa, Okupana celebration. La fi fada Yorùbá lórílẹ̀-èdè láti gbọ́ra wáyé. Lágbára Olúwa, ó ti jẹ́ tiwa. Sponsored by Black Lion. Occupy now.